Ooni of Ife constitutionally is the only recognized first monarch of Yoruba land, whether we like it or not. Kí gbogbo àwọn bàbá wọn yìí kó pè wọ́n, àwọn tó fi wọ́n jọba, kó bá wọn sọ̀rọ̀. Wọ́n fẹ́ dá ilẹ̀ Yorùbá rú. Torí gbogbo wọn lójoojúmọ́ là ń rí ìtàn oríṣiríṣi. Ẹ̀yin èèyàn, àṣírí mọ̀ títí tú lórí àwọn Ọọ̀ni àti Aláàfin Ọ̀yọ́ pẹ̀lú ọba Olúèwò. Ẹ wo àṣírí wọn tú nínú fídíò tó fẹ́ play fún yẹn wo ẹgbọ́n kan tí wọ́n sọ. Ẹ rántí pé bàbá wa Ọọ̀ni ìgbà tó pé 10 years àwọn náà fún màmá wa Bọ́lá ìyàwó Tinubu, àwọn náà fún wọn lóyè ní ìlú yẹn. Now mo wá gbé àwọn bàbá wa yìí náà tún wá fún ọmọ president ní oyè. When we know that gbogbo wa náà là ń wá ojú rere president, yes, whichever way, you understand, ẹ fẹ́ súnmọ́ president, but that is not even the case here as we speak. Mo fẹ́ kí gbogbo wa mọ̀ wípé kí bàbá wa Ọ̀wádé ìkọ́ tó fún yàn ní Ọ̀kanlọ́mọ of Yoruba land. There was one Ọ̀kanlọ́mọ of Odùduwà tí bàbá wa Ọọ̀ni ti fún èèyàn kan jẹ. Bóyá bí last year or 2 years ago, I can't, be precise now. But èèyàn kan ti wà tó jẹ́ Ọ̀kanlọ́mọ. Yorùbá kan náà ni gbogbo wa. I understand. Now, I am going somewhere. Ọba wa Ọọ̀ni náà tún wá sọ pé allegedly, I've not confirmed that, but unconfirmed report says Ọọ̀ni náà ní àwọn náà tún fẹ́ yan another Ààrẹ Ọ̀nà Kakanfò. Tá mọ̀ pé bàbá wa tó látijọ́ yìí tí wọ́n ti fún wọn jẹ ní Ọ̀yọ́. Now, there is problem somewhere. We have seen severally where this new king, the Ọ̀yọ́ king, àti rí àwọn ìwà wọn tó bá jáde tó bá pàdé Ọọ̀ni of Ife. There is no doubt that Ooni of Ife still remains the recognized first monarch of Yoruba. Yes, whether we want to change history, whether history has been tampered with, but constitutionally, it still remains the head of all Yoruba aládé, gbogbo ọba aládé ilẹ̀ Yorùbá. Ọba wa Ooni of Ife. Ṣó ti yé yín, wọ́n remain láti jẹ́ tí gbogbo wa mọ̀ constitutionally. I'm trying to bring something to our attention and to the government's attention, because now we all know that gbogbo àwọn bàbá wa yìí, àwọn báyìí, they cannot act on their own again. Constitutionally, they are under the local government. Constitutionally, they are under the government. So, ohun ṣe máa ń ṣe máa ní Ifá òkùnkùn mọba mọ́, wọ́n lọ mọba wá láti Canada ni. And we have seen that since Ọba Ìwó, Ọba wa Rasheed, tí àwọn náà ti di ọba, ẹ pé kò sí ìrẹ́pọ̀ láàrin wọn pẹ̀lú Ọọ̀ni tó jẹ́ olórí gbogbo ọba. And all along, Ìwó has always claimed that àwọn ò gbà pé under bàbá wa Ọọ̀ni làwọn wà. Wípé àláwọn ò gbà sẹ́, wípé àwọn wà under anybody. In fact, àwọn ń bá Ọọ̀ni figagbága ni. But unfortunately, Adéọlá Kìtì, thank you so much, ma. When we see them, tabali wọn tó bá lọ sí, but BC, maybe you will still come and tell us some things. Tabali wọn tó bá lọ sí occasion, a máa ń rí pé we cannot change history, whichever way we want to do it. A máa ń rí pé bàbá wa Ọọ̀ni, àwọn náà yìí máa ń ṣe olórí aládé tí àwọn yòókù máa ń tẹ̀lé wọn. But like I said, we need to call the attention of the government wípé àwọn ọba yìí kí wọ́n má jọba ilé ayé jẹ́. Ẹ̀yin ọba Yorùbá, mo fẹ́ wá bẹ̀ yín gẹ́gẹ́ bí ọmọ yín lálẹ́. Ẹ gbà mí, Ọlọ́run máa ń lo ẹnu gbèrè sọ̀rọ̀.
bàbá wa Aláàfin of Ọ̀yọ́, bàbá tó wàjà, wọ́n ṣe dáadáa. Wọ́n mọ̀ pé ọmọdé ni Ọọ̀ni of Ifẹ̀. Àwọn àti Ọba Síjú Adé, wọ́n lè ti ní brief, wọ́n lè ti ní kíní tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. But when this Kábíyèsí of Ọọ̀ni of Ifẹ̀, sorry, when he came to power, kí ló ṣe? Ó gbéra lọ bá Ọba Aláàfin of Ọ̀yọ́. And since then, wọ́n ṣe déédéé láàrin ara wọn. Àgbọ́ ìjà, àgbọ́ ìṣì tá à ń sọ lójoojúmọ́. In fact, ó ti wá dàbí pé wèrè la fi ń wo wèrè nísìn. Gbogbo wa là ń wá pé kó jẹ́ pé ọmọdé ló máa jẹ oyè. Pé a fẹ́ àwọn arúgbó mọ́, tí wọ́n wá joyè lẹ́nìí wọ́n á kú lọ́la. Ó ti yé yín. At least when, let's start from the Ooni of Ife, when they brought him, because I know Ifákọ̀ ló yàn. Sorry, mi mọ̀ bóyá Ifákọ̀ òkè má máa sọ nǹkan tí mi bá allegedly. At least wọ́n gbé wọn wá jẹ ọba. Nígbà tó dẹ̀ jẹ ọba yẹn, a ti rí àwọn nǹkan mèremère tó ń ṣe. Whether you like him or you don't, we have seen him and his achievements within a short period of time tí wọ́n wà, tí wọ́n jẹ ọba. I'm talking about this because it is part of the development of our culture. It is about the unity within the Yoruba people. Ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ Oòduà nation. Gbogbo wa là ń clamor fún gbà kan, though I never did, because I don't believe in it. Maybe because of so many of those people that were advocating online, Tomabashe be illiterate, sorry to use that word. You understand? But sincerely, we want ìrẹ́pọ̀ láàrin àwa gbogbo àwọn ọmọ Yorùbá. How do you want to achieve Oòduà nation? Báwo lẹ ṣe fẹ́ achieve láti jẹ́ pé ẹ fẹ́ dá dúró ẹ̀yin Yorùbá? How do you want to? Now, Olúwo came in immediately tí Olúwo dé. Wọ́n kọ́kọ́ ṣe ọ̀rẹ́ díẹ̀. At least on jọ ń gbọ́ ọmọ ńgbà kan torí àgbọ́ngbà tí ọ̀rọ̀ Chantel ṣẹlẹ̀. Kí Chantel tó sọ fún wa pé ọba wa ń gbé igbó. At least they were friends with Ọba Elegushi. Most of these young Obas, they became friends. Ẹjọ́ ìṣọ̀rẹ́ pọ̀. Ìrẹ́pọ̀ wà láàrin yín, Madam Adébímpé, love you ma. Ìrẹ́pọ̀ wà láàrin gbogbo yín. Ẹjọ́ máa ń lọ pàtí pọ̀. Kí ló ṣẹlẹ̀? Ọba Ìwó. Torí gbogbo ẹ̀, I want to really trace it back to Ọba wa Rasheed. Kábíyèsí, kò ní bàjẹ́ lọ́wọ́ yín o. Wàláì. Kábíyèsí Ọba Ìwó, kò ní bàjẹ́ lọ́wọ́ yín. Because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, one will have seen that when initially you were still, dancing with the whole, you were still doing well within yourselves. Ìgbà tó yá, ẹni ẹ̀jẹ̀ adé mọ́, ẹni òṣùkà ẹ̀kílòkiri tó máa ń gbé sí orí àwọn Mùsùlùmí yẹn lè máa ń lò sí. You called yourself Sheikh or Sultan. Ẹ ṣáà ń yí gbogbo ìtàn padà lóríṣiríṣi Ọba Ìwó. Nígbà tí ọba wa yìí náà tún wá dé, Ọ̀wọ̀ Adé, àwọn dé tógun tógun, wọ́n dé tìjàtìjà ni. It's as if you were ọba mi Ọ̀wọ̀ bàbá wa Ọ̀wọ̀ Adé kádé pẹ́ lórí sà. Tẹ́ bá wọn gbàtẹ́ dé ẹdẹ bí gbàtẹ́ pé you were coming with vengeance. Bí gbàtí inú bí yín wá. Bí pé ẹmọ tó bá sọ pé àbínú wáyé o ọmọ mi. You understand? I don't know. Bẹ́ ṣe máa ń ṣe bí gbàtẹ́ pé ẹ wá jẹ ọba ìhòòhùn rárá. Ẹ wá togun, ẹ wá tìjàtìjà. In fact, ìyàwó yìí ká má pòwọ́ ká má jayé, she's pretty. Kí ló dé? Ẹ jẹ́ n pàtẹ́wọ́ fún wọn. Ẹ kọ́kọ́ kíyàwó wọn náà. I was still going to come out and do a show on your wife's, composure when she's out there. Honestly, she's a queen. Yes. Compared
to some of these queens that we have these days. The queens, you know. And she's an orator. I saw her speaking, and I'm like, wow. Honestly. And she's so beautiful. But baba mi, you never smiled. We have seen severally where you'll be in, a place. Though some of your people believe that Oba Ooni of Ife tí gbogbo wa pè ní Ọba Olórí Aládé pé bó ṣe ń ṣe yẹn wọn carry position yẹn with steeze. But to me, I feel sometimes if you're humble, you are humble. There's no way you can do it. You understand? You know? That's the way I feel. But, well, bóyá Ọba Ifẹ̀ àti sọ fún wọn, Daddy, tẹ́ bá tún ná ọwọ́, kábíyèsí, ẹ má ná ọwọ́ mọ́. Ẹ lè ná ọwọ́ mọ́. Àwa gan ti bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Oòduà. Bẹ́ẹ̀ ni, a fẹ́ kí wọ́n máa dé yín, kí wọ́n máa dọ̀bálẹ̀. Bọ́ kábíyèsí mi lọ́kọ́ bẹ̀ṣẹ̀. Àti máa yọwọ́, àmọ́ kábíyèsí, they don't yọwọ́ all the time. Don't be yọwọ́ing. But he will not listen to me as a child. Oyè yín, but ẹ̀yin mo mọ̀ pé fẹ́ gbé ipò yẹn ṣé mo wọn Aláàfin kan ti wà ń bẹ̀ tẹ́lẹ̀. Wọn ò lejú kan tó make ara wọn known. Wọn ò lejú kan tó jẹ́ káwọn èèyàn mọ̀ pé yes, I speak with authority. Position yìí kì í ṣe position kékeré. Ọba aládé ńlá ni. Whatsoever tẹ́ ẹ̀ bá tiẹ̀ wá ní pẹ̀lú Ọọ̀ni of Ifẹ̀. Èèyàn kan ti jẹ ọ̀kan lọ́mọ Odùduwà. It is same Odùduwà Yorùbá náà ni. Ẹ̀yin náà tún gbé kan jáde. Ẹni ọ̀kan lọ́mọ Yorùbá. Kí ló dé? Gbogbo ẹ̀yin ọba wa yìí ẹ jọ̀ọ́. Gbogbo ẹ̀yin ọba ni mo bá wí lálẹ́ yìí o. Mi ò yọ kankan kù o. Ẹ̀yin ọba tó yẹ pé gbogbo pàtí ẹlẹ́nu pa. Nítorí thanks for coming. Ẹ lọ tún wàrà yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó fún position wa yìí. Mo sọ fún yín gbà táwa kéré. Tí o bá ṣe yẹ̀yẹ́ lójú grandmother mi ní Sàlèkò wípé ọba gbàyẹn tẹ́ bá rántí ọba òye kàn kú o, ọba òye kàn kú o. Wọ́n fẹ́ kú tó 10 times. Àmọ́ wọ́n fi ń ra ayé gbé fúnra wọn ni. If you come home and you mention that ọba kú lọ́dọ̀ granny mi, wọ́n fẹ́ lù ẹ́ pa. Wọ́n lọ́ba ògbódò kú o, ọba wọn sọ bẹ́ẹ̀, wọn sọ bẹ́ẹ̀. Wọn kì í sọ bẹ́ẹ̀ ló máa ń sọ. They respected the stool of ownership as at that time. Yes. People will always say, wọn kúkú ní relevance mo. Because you people are selling yourselves out. You've got relevance. Yes. Because ẹ̀yin gangan lẹ súnmọ́ àwa aráàlú. You are there to speak for us. Ẹ̀yin gangan la máa wojú yín pé ẹ̀yin lẹ súnmọ́ àwọn government. Gbogbo nǹkan tó dá láti ṣe sí ní ìlú, ẹ̀yin lẹ máa jẹ́ kó lè wá sí ìlú tẹ́ wà. You bring investment into where you are the king. Just like Ooni is doing. Do you think Ooni owns all this Ojaja mall, Ojaja pants, Ojaja bra? No. Do you understand? Oma collaborates with people because ti prepare rẹ̀ sílẹ̀. Ó dẹ̀ ti mọ nǹkan tó wá ṣe. But kábíyèsí, it's like ẹ̀yin àti kábíyèsí wa of Ọ̀wọ̀. Kí ló ń jẹ́ Ìwó. Bí ìgbà tẹ́ pé ẹ ti jọ plan. You are friends. You are both from Canada. I don't know bóyá ẹnìkan náà ló mẹ́yìn méjèèjì wá láti lè wá compete pẹ̀lú Ọọ̀ni ni. That is the way it's looking. It's not looking nice at all. It is not looking nice at all for every one of you. Kábíyèsí wa. Nísìn, Ọọ̀ni of Ifẹ̀ náà, wọ́n láwọn náà fẹ́ mú Ààrẹ Ọ̀nà Kakanfò jáde. Kí ló ṣẹlẹ̀ sáà Ààrẹ Ọ̀nà Kakanfò tá ní tẹ́lẹ̀?
because gbogbo yín ẹ ti fẹ́ bà gbogbo ẹ̀ jẹ́. Kí ló ṣẹlẹ̀? Ilẹ̀ Yorùbá mà ní bàjẹ́ lórí yín. Ẹ̀yin ọba mẹ́tẹ̀ẹ̀ta yín ni o. Mi ò rò pé ọba àbí ń bá yín ṣe ọ̀tẹ̀. It's like 2 against 1 particular king. The competition, and you are now trying so much to bring some history. Only kọ̀kọ̀ tí mo rí lẹ́nu. Ẹ jẹ́ kí n kájọ sọ ẹjọ́ ẹ̀yin tèmi. Ọba wa Ọ̀yọ́ wọ́n gbé nǹkan kan jáde lẹ́nu. Wọ́n ní ẹ jẹ́ kí n lò bí àmọ́ lè lo glasses ní ẹjọ́ ẹ má bínú. Ọba Ọ̀yọ́ kí ni mo sọ? Mo ní wọ́n fi ọba wọ́n fi èèyàn jẹ oyè tó wà nílẹ̀ tí wọ́n ti jẹ tẹ́lẹ̀ ẹ tún fẹ́ lòmíì jẹ. I am pleased. That is the king of Ọ̀yọ́, bàbá wa Ọ̀wádé. Ó ti yé yín, wọ́n sọ kankan. Ó ní madam, leave Alafin for Ọ̀yọ́ alone. Nabore Ilé Ifẹ̀, they cause trouble of Yoruba land. You don't understand, Adedayo Victor. I am talking to every one of them. I am talking to tí ilẹ̀ Yorùbá bá dàrú, ọwọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló ti dàrú. What are you talking about? You can call him Abore, but we all know constitutionally he is the head of all obas. Whether he's Benio, I don't know, but we know that Ooni of Ife constitutionally is the only recognized first monarch of Yoruba land, whether we like it or not. Kí gbogbo àwọn bàbá àwọn yìí kọ́ pé àwọn tó fi wọ́n jọba kán bá wọn sọ̀rọ̀. Wọ́n fẹ́ dá ilẹ̀ Yorùbá rú. Torí gbogbo wọn lójoojúmọ́ là ní ìtàn oríṣiríṣi. Ẹ jẹ́ sáré ka eléyìí fún yín. Now, Kábíyèsí is talking here. That's Ọba wa Ọ̀wádé. Wọ́n ní I am pleased to be referred to as Ọmọ Ọ̀kànbí than Ọmọ Oòduà. I don't know if he actually wrote this, but Utmost the Casual was the one that posted it, and they said he wrote this. He said, I am pleased to be referred to as Ọmọ Ọ̀kànbí than Ọmọ Oòduà, because we always say Ilẹ̀ Oòduà ní gbogbo wa ti ṣe kíni láti wá. History now, wọ́n fẹ́ ka history. The same history that our king Ìwó, ọba Ìwó, tí wọ́n ti ń sọ fún wa láti ọjọ́ yìí. Òun ni ọba wa Ọ̀wádé yìí náà tún sọ. Wọ́n ní Ọ̀kànbí's father was not Odùduwà. His name was unknown. He was just a man that got settled in Ilé Ifẹ̀. The unknown man was the one who gave birth to Ọ̀kànbí. The name Odùduwà was formed from our skin color. Odùduwà. Odùduwà. Odùduwà was not anybody's name. It's mere a nickname to Yoruba. For a very long time, in as much as Timothy Gbójú mọ́ ara mi, we have been known as Ọmọ Odùduwà. Ó ti yé yín. So now, they are trying to change history for us. Or maybe those ones, history students, will come out and speak to us about what is really happening. And how can this be curtailed so that kò ní sí wàhálà ní ilẹ̀ Yorùbá? Baba said, out of Ọ̀kànbí's children, only Ọ̀rànmíyàn was bold, more reproductive, versatile, and most powerful despite being the last born. If not Ọ̀rànmíyàn that founded Ọ̀yọ́ Empire, which is tentacles spread across Yoruba land, Yoruba tribe would have been a minority in Nigeria because other Ọ̀kànbí's children, such as Ọ̀ràngún Ọ̀wà, Onísàbí Alákétu, Olówu, Ọ̀rúntọ́ Ifẹ̀, and Olúpòpò were lazy and unpopular kings. They maintained local champions in their domains. It was only Ọ̀rànmíyàn
first Alafin that was able to create empire that led to extended Yoruba land we have today. Now, my people, I'm still going to read ahead. But with the little we are reading, it is tending towards that àwọn gangan ìyẹn bàbá wa Aláàfin of Ọ̀yọ́ àwọn ni gbogbo ilẹ̀ Yorùbá, and so àwọn gangan ni olórí gbogbo ọba aládé. Ó ti yé yín? All right. Now, in the reign of Alafin Kori, the seventh Alafin, under Basọ̀run Ẹranko Gbina, Ede and Òṣogbo were built. Ṣakí was built by Alafin Òfìràn. Igboho was built by Alafin Egwoju, the 11th Alafin. Alafin Oluwaṣọ has female twins, 2 daughters. The oldest of the twins and a female Pupupu founded the Ondo Kingdom. The Osemewa line of Ondo kings and Ile-Oluji, the 6th Alafin, built Egba. Alafin ló ní gbogbo wa o. Okay. Ijebu, other Alafin built Ekiti, and the rest, 80% of Yoruba land was built by Alafin descendants. The Kingdom of Oyo, also known as the Oyo Empire, is a West African monarchy that, at its peak, covered 270 square kilometers. It stretched from part of the Republic of Benin in the west to the southwest of the Federal Republic of Nigeria in the east, Opogon. To the north, it bordered the Nupe Kingdom, and to the east, it bordered Ile-Ife and Benin Kingdom. It was ruled by a monarch till today called Alafin. The resulting land scale gave rise to the common saying, Alafin ló nílẹ̀, meaning the Alafin is the landlord of inference. Everyone else is his tenants. We are not descendants of Oduduwa. Nothing like Oduduwa. We are descendants of Okonbi, the father of Oromiyan, the first Alafin of Ọ̀yọ́. Wọ́n dẹ̀ ní Merry Christmas. Again, pàtẹ́wọ́ fún bàbá. My people, there is problem. Wàhálà wà. Wàhálà ṣe kí ni? Wàhálà wà nílẹ̀ Yorùbá. Tí bàbá yìí bá ń kọ, I am not sided. Lord mercy, why do you say I'm one-sided? I've just read what is out there. In what way am I one-sided? Have you heard anything from me apart from what I've read out? Why are you saying I'm one-sided? FM, are you on to speak? Yes. I just confess briefly. Okay, sir, I just confess lórí. Everybody, tó bá fẹ́ gòkè kẹjọ bá mi kàn mute ẹjọ kí n kò sáré conclude kẹtó sọ̀rọ̀. Mute bá ti gòkè ẹjọ. Help me to mute. Mo fẹ́ kí gbogbo wa mọ̀ pé I am talking tonight because mo ti pé there is disunity among all these our Kábíyèsís. I can't, please, anybody tó bá gòkè ẹjọ ẹ bá mi mute. Bí ẹ bá ṣe ń gòkè ẹjọ ẹ bá mi mute ẹjọ. Mo fọlọ́run bá bẹ̀ yín. There is disunity among our babai. And if care is not taken, they are going to we want development. We don't want all these histories now. Even if, please, if you come up, can you please mute? If not, I'll just drop you. Oh shit. Ẹ má bínú ẹjọ́, mo fẹ́ drop ẹni. Mo fi Ọlọ́run bá bẹ̀ wá, ẹ wà open-minded. Ṣé ìsìn ní century tá wà yìí ló jẹ́ ká ṣe bẹ̀rẹ̀ sí máa gbọ́ ìtàn burúkú yìí? Àwọn ìtàn tó lè dá ilẹ̀ Yorùbá mú. Àwọn alálà fẹ́ Yorùbá nation. How do you get Yorùbá nation with this when there is disunity among you, the kings?
ẹ̀yin ọba yìí lẹ máa ríra yín níta lẹ ní kíra yín ẹ̀yin ọba yìí lẹ ń wá lẹ ń jà ọba ó ti gbé ring light tí wọ́n jáde fún ọba ìkejì wọn níjọ́ wo la fẹ́ kúrò nínú ogun yìí gẹ́gẹ́ bí Yorùbá daily àgùnpá fẹ́ tún Yorùbá ṣe ni how do we get that one tasapa fẹ́ ṣe yìí gan ṣebí bí gbogbo yín ṣe wà yẹn ó jẹ tẹ́ bá ti wá tẹ́ bá ti mú ìsìnmá drop yín as you are our king, you are our elders, we believe in you. Gbogbo àwọn mọ́là yẹn àwọn náà gbogbo nǹkan tó ń rí nílùú wọn wọ́n kó sábẹ́ ó yé wọn ẹ̀yin ọba tẹ́ bá jẹ́ ọmọ kéékèèké lè wá kóra yín jọ all because there is one person tẹ́ believe pé kò jẹ́ kó wà ńbẹ̀. Are we not suspecting that ṣé kò ń ṣe pé ó ní àwọn kan tó wà ńbẹ̀ tí wọ́n fẹ́ kí àwọn bá wa kí ẹnu wọn kò níjọ́ wo ni gbogbo eléyìí bẹ̀rẹ̀ ìtànkítàn nísìnyí ẹ kọ́kọ́ ní èèyàn ti wà ńbẹ̀ tó jẹ́ ọ̀kan lọ́mọ of Oòduà ẹ̀yin wá ní kò sí nǹkan tó ń jẹ́ Oòduà that is the ìtàn tẹ́ palẹ̀ ní ẹni Yorùbá ní ẹ̀ kì í ṣọmọ Oòduà tí àwọn kan bá dìde tó bẹ̀rẹ̀ sí ń bú yín pé kò sí nǹkan tó ń jẹ́ Oòduà ẹ wá náà ń bú yín àìmọye I've seen bloggers saying there is nothing like Oòduà because of àwọn ìtàn báyìí náà ni àwọn ìtàn tí ò dáa tẹ̀ ń pa kí ló ṣẹlẹ̀ láàrin àwọn ọba wa àgùntàn bá láwọn ọmọ ọba kékèké àwọn náà bá a túlù ṣe ni why don't you come together as one gbogbo ìtàn yìí ẹ bá tiẹ̀ máa ṣe ẹ mọ bẹ́ ṣe máa bóyá àwọn gọ́ọ̀mẹ̀ntì gangan náà máa mọ bẹ́ ṣe máa because constitutionally Ooni remains the head of all obas of Yoruba land. Now let me leave you FRM to speak first. Ẹ káàbọ̀ sà. FRM àbí kí lẹ̀ ń jẹ́ sà. FRM anyway next person ló dà pé FRM ò tí ready. Prince. Okay ẹ ti ready. Ẹ káàbọ̀. Yes ma. Cherry ma. Mo fẹ́ sáré within a minute. Cherry mo ní experience DN when it comes to royalty. Okay sir. Inú ilé tá ti tọ́ mi, inú ilé tí mo gbé, ọmọọba ni mí. Cherry ìgbà tí bàbá yẹn tó wà ní bàbá Alafin yẹn débẹ̀. Àwọn èèyàn ń rí reactions làwọn èèyàn ń rí níta. Wọ́n understand what is going on in between ààfin yẹn. Sherry immediately that wasn't Sherry man yẹn tó jẹ́ Aláàfin yẹn is a different person now than before níbi tó ti ń bọ̀ wá. Sherry ibi tó ti ń bọ̀ wá tó bá fi gbogbo àwọn tó sọ̀rọ̀ tó ń bú Aláàfin lẹ́nu tí ó bá jẹ́ àwọn náà gbé sí position yẹn they will act in that manner. Sherry tí ẹ bá ti dé orí ipò yẹn Sherry àwọn kápọ̀sì kan ń bẹ tó máa lára wọn náà ń pè ní Ọ̀yọ́mèsì yẹn àwọn yẹn ló máa gbé ọba jókòó wípé come this is our pride this is our history this is ohun tá a gbé dání rèé ṣé wàá lè ṣe àbó ò ní lè ṣe mi mọ̀ bóyá nǹkan ẹ̀ tí wọ́n. Ó yé mi lọ sà ó yé mi lọ sà. This is our value we don't want to lose this value. Reactions yẹn lè rí níta yẹn because tí Ọ̀yọ́ bá fi lè lose the value the historical value wọn kò sí kankan nípa Ọ̀yọ́ mọ́ tó bá fi lose the historical value tó wà lọ́wọ́ wọn yẹn kò sí kankan nípa Ọ̀yọ́ mọ́ kò dẹ̀ sí anybody tó lè gbé sórí ipò Aláàfin yẹn tẹ́ bá dẹ̀ wò the same thing happen with Ọba Adéyẹmí and bàbá Ọ̀nìrìṣà tó gbéṣẹ̀ because tẹ́ bá dẹ̀ tún wá wò historically ma gbogbo àwọn tó ń pera wọn ní ọmọ Odùduwà méjèèjì àbí mẹ́sẹ̀ẹ̀sán yẹn tẹ́ bá wò wọn kò sí kankan nínú wọn tó ń bára wọn jà o gbogbo wọn tẹ́ bá dẹ̀ wò wọn because kìíní yẹn dìpù gan tẹ́ bá dẹ̀ wò gbogbo wọn kò sí kankan nínú wọn tó gbà pé Ọọ̀ni ni head àwọn ṣe ní historical value tó ń gbé lọ́wọ́ yẹn tí Ọ̀yọ́ bá fi lose it that is the head mi ò ṣọmọ Ọ̀yọ́ mi ì dẹ̀ ṣọmọ Ifẹ̀ but mo understand what is going on within the royalty. So ìtẹ̀fẹ́rí Ọ̀yọ́ tí Ọ̀yọ́ fi ń jà lójoojúmọ́ nìyẹn wọn ò kọ̀ kí gbogbo ayé máa bú àwọn o wọn ò kọ̀ kí gbogbo ayé máa ṣépè fáwọn o
but that historical value, they will not lose it. Once you grip well, that is number one. So gbogbo nǹkan tẹ́lẹ̀ tí bàbá yẹn ṣe níta yẹn, script tí wọ́n ti kọ sílẹ̀. Wọ́n kọ fún wọn ni. Tí bàbá yẹn bá dàgbà tó bá darúgbó tó bá kú lẹ́nìí, if another person come onto that stool, the same thing will continue because that value Ọ̀yọ́ ò fẹ́ lose it. That's the only value tí Ọ̀yọ́ ní, wọn ò ní value míì mọ́. That is why tó jẹ́ pé tẹ́ bá dé lọ sí Ìbàdàn, the only history tó ní ni pé we are the defenders of the Yorubas. So àwọn náà ò fẹ́ lose cultural value yẹn. Ṣé kò tó sọ yẹn? So àwọn tó ń ṣẹlẹ̀ nìyẹn. The only history tí Ifẹ̀ náà gbé dání táwọn náà ò fẹ́ lose ni wípé we are the source. So script ni gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń wò yẹn. Àwọn bàbá yẹn ló wá yẹ kí wọ́n fi kò sí bí Aláàfin ṣe fẹ́ ṣe mà. If you are the person tẹ́ bá wà lórí stool yẹn kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe because ibi tẹ́ jókòó sí yẹn àwọn Ọ̀yọ́mèsì the adviser even kò sí government kankan tó lè lọ dá sí àárín yẹn. Kò sí meeting the governor náà because the cultural value tí Ọ̀yọ́ gbé dání yẹn Ọ̀yọ́ will not lose it. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Then number tẹ́bádà rí wọ́n ti pe àwọn méjèèjì nígbà kan láti parí ìjà yẹn fún wọn. Wọ́n pè wọ́n lọ sí Èkó mi tí bàbá ti ń ṣe 90 kìíní kan birthday bàbá tó ní. Bàbá Adébútú Kẹ̀sìntì. No, bàbá tó ní Eleganza. Okay, ìgbà tí bàbá ti Eleganza, okay. Yeah, so wọ́n parí ẹ̀ but àwọn bàbá yẹn rí wípé kìíní yẹn deep. Because it has to do with cultural values of each town. Tẹ́ bá fẹ́ sọ pé kí Aláàfin má sọ kó má gbé kíní ẹ̀ lọ́wọ́ mọ́ sí, it's like you are killing the historical value of the Ọ̀yọ́s. Tí wọn ò dẹ̀ ní gbà. So àwọn tá à ń bú wọn sí àárín nǹkan tó ń gbọ́ wọn in between. Nínú ṣe tí wọn dá sá sọ. Ó yé mi sá. Tí wọ́n bá mi tí mo tó má mú dídìrín tí ò ń sọ̀rọ̀ tó má lọ fi di Aláàfin lónìí mà. The same thing bó ṣe máa heart nìyẹn. Let me cite a very good example. President Johnson, yes. Tí ó bá ja Trump sọ kankan, ó ní kò ń ṣe president wọn ló ń rule. Ó ní àwọn kákọ́sì kan bẹ tí wọ́n sọ fún pé come o, this war power we must not lose it at all costs. Òun lè fi rí wọn tó fi jẹ́ pé wọ́n lọ dá sí nǹkan tí ò bá kọ́ wọn, wọ́n lọ jà níbi tí ò bá because they don't want to lose that power. The same thing is happening in Ọ̀yọ́. So ẹni tó máa ń bú àwọn bàbá yẹn tó máa ń ṣépè fún wọn bí ignorance ẹ̀ tí ò mọ kankan ni. But nǹkan tó lè ṣẹlẹ̀ débi rò pé ó lè ṣẹlẹ̀ sí ni pé àwọn méjèèjì tó wá jẹ́ the head tó jẹ́ Ọ̀ọ̀nìrìṣà àti bàbá wa Aláàfin torí wọn ò jà o téèyàn bá sọ pé wọ́n ń jà irọ́ ni o because wọn ò jà ó yé èmi nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wọn. Àwọn méjì tẹ̀wọ̀ yẹn wọn ò jà but tó bá dé ta script tí wọ́n kọ fún wọn láti inú ilé ni wọ́n máa heart. Èyí tó kọ fún wọn because tí bàbá Aláàfin yẹn ò bá ṣe ó máa ó lè lose seat tó wà ẹ̀. Wọ́n lè pa láìtọ́jọ́ because of the cultural value tí Ọ̀yọ́ gbé dání yẹn. So kò ṣeé ṣe fún ìjọba tán láti wá láti dá sí i. For instance ma kí n má gba time wa lórí àwọn yòókù tí ẹ bá rí màmá kan tó bá lọ gbé ọmọ kan lọ fẹ́ bí single mother sí kó wá ó ti bímọ síbi kan ó wá gbé ọmọ yẹn kó lọ fi fẹ́ wọn ní inú ilé kan. Story tí mo sọ ìṣẹ̀lẹ̀ ní ìlú Ìrúwà ọba tó ń bẹ níbẹ̀ sí Adégbọlá Supreme Court ti kọ́kọ́ yọ ọba yẹn kúrò kí gómìnà tó tún dá padà sìn. Ọba yẹn wọ́n lọ gbé fẹ́ wọn ní inú ilé tó ti jẹ ọba kì í ṣe ọmọ ọba gangan. Wọ́n wá lọ gbé fẹ́ wọn níbẹ̀ bí kò lọ gbé èèyàn fẹ́yàn láti bí age of 1 year 2 years ibẹ̀ náà ti da wọn mọ́ gan pé kì í ṣe ọmọ ilé yẹn. Ọlọ́run wá jẹ́ kí owó dé ọwọ́ ẹ̀ ju àwọn ọmọ the bona fide ọmọ lọ. Ìgbà tí iṣu ọlọ́ba dé wọ́n wá presented. Ìgbà tó presented tó ti dórí ọba ni wọ́n ṣẹ̀wá lọ pé sì jáde pé rárá o. Kò ń ṣọmọ ọba gangan.
this is the same thing tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ Odùduwà àwọn ọmọ Ọ̀rànmíyàn àti bàbá Ọ̀nìrìṣà. Bọ́ ẹ má bínú bàbá wa tẹ́ ẹ sọ̀rọ̀ yìí kí ló dé tí wọn ò ti change history láti ọdún yìí tó jẹ́ pé ìsìn àwọn tó wá jẹ́ kéékèèké tó jẹ́ ọmọ kéékèèké yìí ló wá ń bára wọn jà dìdú. máa ṣe fẹ́ gbọ́ tí ayé ó fi parẹ́ history yẹn ò ní pé wọn ò lè change ẹ̀ mọ́ wọn ò lè correct ẹ̀. Okay. Wọn ò lè correct ẹ̀ in the sense wípé ṣẹ́rí gbogbo wọn ti kúrò nílé for long for over 300 years 500 years. Gbogbo wọn ti scatter all over. Bàbá Adéyẹmí bàbá tó kú Aláàfin wọ́n béèrè question kan lọ́wọ́ Ọ̀nìrìṣà tó kú wọn ò dẹ̀ dáhùn question yẹn di ọ̀la. Wọ́n ní Ọ̀rànmíyàn tẹ́ ẹ̀ sọ yẹn ó ti jẹ́ Ọọ̀ni of Ifẹ̀ rí pé agboolé wo ló ti jẹ́ because ní Ifẹ̀ agboolé mẹ́rin ló ń jẹ Odùduwà ló ń jẹ Ọọ̀ni. Wọ́n wá ní out of these 4 families agboolé wo ló ti jẹ́ kò sí agboolé kankan nínú agboolé yẹn tó sọ pé ó descendant Ọ̀rànmíyàn lò. So òun ní Aláàfin okay for instance now Alafin was the only king to sign treaty pẹ̀lú àwọn British láti fa gbogbo ilẹ̀ Yorùbá lé Britain lọ́wọ́. Which tó sì ní ṣé o gbogbo àwọn kinní yẹn wọn ò ní bẹ́ẹ̀ lù sí ẹ̀. Wọ́n wá guide ẹ̀ pẹ̀lú ṣẹ́rí tẹ́ bá ń bú wọn tẹ́ ń ṣépè fún wọn kò ràn wọ́n guide cultural value wọn ni. So script yẹn ń bẹ nílẹ̀ mà tó bá gbé ọmọ ọdún méjì sílé ni bí bàbá Aláàfin ṣe ń ṣe yẹn. Bẹ́ẹ̀ ló ṣe máa ṣe. Because they don't want to lose the cultural value. Tẹ́ bá fi property lẹ̀ fọmọ yín sìn ọmọ yẹn tó bá jẹ́ arúgbó nìkan ló máa fẹ́ lose property ẹ̀. A fẹ́ dúró láti fi gbogbo life ẹ̀ jà pé no bàbá mi ló fi lé sílẹ̀ fún mi o bàbá mi ló fi lé sílẹ̀ fún mi o láíláí kò ṣe ti yín o. So exactly this is what is happening láàárín àwọn people yẹn. Sir. So the only thing ìtọ́nà ṣe yẹn mà òun ni ò lè jẹ́ kí Yorùbá ó lọ síwájú. Tí ẹ bá wo out of the 3 major tribes tí Nàìjíríà ní Yorùbá ló lọ síwájú jù o. Irun tó dẹ̀ fà á kì í ṣe nítorí culture wa o nítorí wípé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti ṣe nǹkan kan tó ti help wa a kàwé ju other tribe lọ. Bẹ́ẹ̀ ni sà wọ́n fún wa ní free education. Wọ́n fún wa ní free education. Àìkàwé àwọn ọmọ Haúsá ló fa àlùmájìrì òun ló fa crisis ní Nàìjíríà nílé ni. So that cultural value ma tí àwọn other places náà bá ní wọ́n guide Ìbàdàn guide ti wọn Iléṣà Ìjẹ̀ṣà wọ́n guide ti wọn bẹ́ẹ̀ náà ni Ọ̀yọ́ náà guide tiẹ̀. Because they don't want to lose it. That is the only ogun tí wọ́n ní. Okay sir ẹ ṣé gan ẹ jẹ́ ká gbọ́ from another person ẹ ṣé gan ni sir God bless you ẹ ṣé gan ni. We want people that can educate us here because we feel that pé kí ló ń fàjà láàrin wọn Adé sẹ́yìn ní next ni. Bẹ́ẹ̀ni. Okay sir ó yẹ ẹ sọ̀rọ̀. Ẹ ṣé gan mo kí everybody. Ẹ káàbọ̀ sir. Anybody jàmú kan yẹ ká sọ̀rọ̀ intelligence ká jọ béèrè àwọn question lọ́wọ́ wa. Ẹ tó sọ̀rọ̀ tán sí i ọmọ ọ̀dà sáà nìkan tó ń sọ everybody tó wẹ́yìn bá ní gbé kankan dání tó tán tó dẹ̀jẹ̀ nǹkan tó value kò ní fẹ́ lose. Bẹ́ẹ̀ni. Mo fẹ́ mọ cultural value tí wọ́n sọ pé Ọ̀yọ́ ní lọ́wọ́ yẹn. Tí wọ́n fẹ́ lose. Mr. Eferam wọ́n bá yín wọ́n béèrè question lọ́wọ́ yín. Back in the down báyà nǹkan tí mi lóòrò lọ́kọ̀ tó pé cultural value yẹn ló wà lọ́kọ̀ tèmi bọ̀ ó lè má jẹ́ kó tó wà lọ́kọ̀ tèmi wà lọ́kọ̀ tiwọn. Kí ni cultural value yẹn? Ẹ gbọ́ Mr. Eferam wọ́n ní kí ni cultural value tẹ́ rò pé wọ́n fẹ́ lose. Okay ẹ ṣe rí nǹkan tí mo mean by cultural value yẹn ni wípé the only history ìtàn tí wọ́n fi lè máa rántí Ọ̀yọ́ títí láéláé òun náà ni number 1 ni pé àwọn ní. Ẹ jọ̀ọ́ má bínú o Mr. Balógun Adéwálé ẹ jọ̀ọ́ ẹ ní láti pèèyàn kankan ní dìdìrìn please you can always comment and this is just to educate ourselves we are all Yorùbá gbogbo wa ní kíní ìkan Yorùbá ni wá tí gbogbo ẹ bá dàrú ó máa affect wa ẹ jọ̀ọ́ God bless you Mr. Adéwálé God bless you please all right go on sir. Go on sir. Cultural value wọn náà ní history wọn
òun ni ìtàn wọn. Okay. Ìtàn wọn tó wípé òkè sá. Bá ti ẹ̀ pín sí tèmi ṣe o. Ìtàn wọn tèmi mọ̀ pẹ̀lú kẹfẹ́ sọ yẹn ni wípé Ọ̀yọ́ ní ìgbà yẹn wọ́n ní empire which is empire tèmi mọ̀. Lọ́yìn kẹfẹ́ sọ ni empire ni. And Ọ̀yọ́ empire is not the only empire tá a mọ̀. We have Mali empire, we have Sonja empire tó dẹ̀ collapse tipẹ́tipẹ́. I understand. Tí ìbá ní àwọn kankan tó ń dá òkú ní ìwọ́n pẹ̀lú ìṣèyàn máa jà mọ́lẹ̀ pé kó mọ̀ sọ̀rọ̀. I believe and Ife, the cultural value tí Ife ní wípé ó jẹ́ source. Educated say, yes, sir. And everybody recognize Ife as the source. So cultural value Ife ni cultural value Ọ̀yọ́ ni pé wọ́n jẹ́ empire. And you mentioned something about treaty. Treaty tí Ọ̀yọ́ sign tó bá lọ wo treaty yẹn dáadáa on Yorùbá ni. Until today, you all adopt the name of Yoruba. We are all not Yoruba. Our Yoruba the Ọ̀yọ́, you pay. They are all just 4 big 7 villages. The toba lọ kàtí all the things ma mo so mo rí kiti mo de kàtí ti ẹni. Stop the 7 town wà lọ́dọ̀ Ọ̀yọ́. Alafin was recognized because ó na àwọn òyìnbó bá dì ìgbà yẹn Ọ̀ọ̀ni ò kí ń jáde èrè Ọ̀ọ̀ni ìtàkùn. Ó kàn sí Ọ̀ọ̀ni and proximity Ọ̀yọ́ sí Ìbàdàn sí Èkó Aláàfin ni wọ́n ní access pẹ̀lú. I recognize Aláàfin as a warrior Aláàfin Ọ̀ọ̀ni ò kí ń jáde. And pẹ̀lú tàbá ká tó tẹ̀lé stone history Aláàfin tí madam kà lénìí wípé àwọn òun Odùduwà rí okay good òun Odùduwà rí. But at the same time, one of them now one. At the same time, of them one. There's a more. It's from Ife. So it means that Ife ni of Kabilo ni ọ̀rọ̀ miyan has been existing before Ọ̀yọ́. Pẹ̀lú tábìlì tẹ̀lé history yẹn, tábìlì tẹ̀lé history Odùduwà rárá. Tẹ̀lé history yìí pé okay Ọ̀kànbí ni o. Pẹ̀lú kọ́tà sọ wọ́n mention pé Ọ̀kànbí is from Ife pé bọ̀dún òun bàbá Ọ̀kànbí nífẹ̀ẹ́. Can you see that? So definitely bàbá Ọ̀kànbí nífẹ̀ẹ́. Definitely ẹjọ́ bí Ọ̀kànbí Ife náà ló wà ní ẹ̀dẹ̀. Because lè tẹ́ Ọ̀kànbí sí bomi ju Ife náà lọ. So Ọ̀kànbí ló dé bí ọ̀rọ̀ míyàn. Ọ̀rọ̀ míyàn ló ṣe wá dá Ọ̀yọ́. So definitely ọ̀rọ̀ míyàn gan fúnra is from Ife. So kò sí bẹ́ẹ̀ pé òyìnbó yẹn fẹ́ sọ history rẹ̀ tó lè sọ ìrọ̀ Ife pé ìwọ̀n wá láti Ife. Mr. Adesina mo lè bọ́ dress in 1 minute sir. Yes, 1 minute. Yes, I see. And so like a round up, like anytime so. Mr. Ifeanyi meye kan sọ̀rọ̀ tó mọ̀ pé èyí ti sọ̀rọ̀ ẹ ti give kíní yín ẹ̀yin round up kẹ́lòmíì sọ̀rọ̀ kẹ́tó. So I understand Ọ̀yọ́ pẹ̀lú pé kíní they are the one àwọn olóńjà fún yín kíní gbogbo territory náà yẹn and wọ́n ìjà tó tẹ̀ ìjà gan is for slavery business ni wọ́n ṣe pẹ̀lú òyìnbó. Business to treaty tó ń sọ ẹ lọ ká treaty yẹn ẹni tó fẹ́ sọ̀rọ̀ pé treaty tó ń sọ treaty wọ́n gbélé Yorùbá tó ń sọ ṣé Ondo is part of it kò sí lára ẹ̀ náà ìjẹsẹ̀ kò sí lára ẹ̀ ìpè wọ́n dà gbogbo treaty yẹn wọ́n ka àwọn nupé àwọn ìkìlúbá àṣẹyìn orúkọ àwọn ìlú kékèké jọ lọ́dà treaty yẹn ìlú tó wà lóòdù mẹ́fà méje lọ lọ́dà treaty yẹn lọ wo treaty yẹn and treaty tẹ̀lé ń sọ Ifẹ̀ náà sign treaty àwọn Ìjẹ̀bú sign treaty àwọn Ọ̀yọ́ nìkan kọ́ ló sign treaty ìgbà yẹn. So gbogbo ìjẹ tó ní gbogbo àti jẹ́ Yorùbá sí i lórúkọ yẹn Yorùbá ní Ọ̀yọ́ fẹ́ lò láti kápá gbogbo ọ̀nà fẹ́ máa lò against wa àwọn ọ̀rọ̀ náà tó gbogbo akọ́ ní Yorùbá àwọn tó jẹ́ rí Yorùbá gangan ní Ọ̀yọ́ àtàwọn tí ó ìlú bíi méje mẹ́fà tó lọ́dọ̀ àwọn gbà yẹn àwọn gangan ní ní Yorùbá gbogbo àwọn Ìjẹ̀ṣà sí Yorùbá ní Ìjẹ̀ṣà ní èdè tiẹ̀ náà Oǹdó ní èdè tiẹ̀ Ifẹ̀ ní èdè tiẹ̀ Ìjẹ̀bú ní èdè tiwọn so Ọ̀yọ́ náà lédè tiwọn ẹgbẹ́ lóde tiwọn bó kálẹ̀ nínú common language láti adopt the Yorùbá language. Yorùbá language láti adopt ẹ̀ àwọn orí Yorùbá gẹ́gẹ́ ní Ọ̀yọ́ àtàwọn villages bíi mẹ́fà tó lọ́dọ̀ wọn gbogbo akọ́ ní Yorùbá. So àwọn ṣe kàn ṣe ni agbọ́dọ̀ lọ́wọ́ àwọn kíni ẹ lọ́wọ́ treaty yẹn mi ti wò ó ẹ lọ́ wò ó kẹ́rù pé kìí ṣe gbogbo ẹrú gbogbo lọ́dọ̀ treaty yẹn Ìjẹ̀ Ìbàdàn òsì lọ́dọ̀ treaty yẹn Ìjẹ̀ṣà òsì bẹ́ẹ̀ Oǹdó òsì bẹ́ẹ̀ àwọn Ìjẹ̀bú òsì lọ́dọ̀ treaty yẹn Ọ̀yọ́ sọ̀yọ́ àtàwọn tó bẹ́ẹ̀ bí 6 villages ló wà bẹ́ẹ̀ and most of those 6 villages gan àwọn bíi 2 doors lọ́dọ̀ Ọ̀yọ́ mọ́ gbogbo wọn ti lọ ìlú ti lajú kó kọjá gbogbo eléyìí. Thank you so much, sir. Ẹ ṣé gan sir, ẹ ní sùúrù sir. Ẹ ṣé ẹ bá mute. Thank you so much for educating us more. Mr. Adedayo. Okay.
Mr. Adédayọ̀ ló kù ẹ jẹ́ kí Mr. Adédayọ̀ kọ́kọ́ sọ̀rọ̀ please ẹ má bínú ẹjọ́ ẹ jẹ́ kí Mr. Adédayọ̀ sọ̀rọ̀ tẹ̀ ìyá wa sọ̀rọ̀ ẹ ṣé sà ó yá. ẹ má sọ̀rọ̀ lọ Mr. Adédayọ̀ ok bóyá kí Prince má sọ̀rọ̀ lọ bóyá wọ́n ní call ni ó yá Prince ẹ̀yin ẹgbẹ́ ok Mr. Adédayọ̀ ti bẹ̀rẹ̀ padà. ok ẹ káàbọ̀ sà ẹ káàbọ̀ ẹ má sọ̀rọ̀ lọ. à ń gbọ́ yín ẹ tún ti lọ o. mo rò pé purpose platform yìí ta fi lè rí solution kan tó ń ṣẹlẹ̀ ní South. God bless you. That is the bone of contention. It's not speaking of kọ́kọ́ wá jà ẹ ṣe. So most of àwọn ọ̀rọ̀ tí Mr. Adé ń sọ bí ọ̀rọ̀ supremacy lọ ṣe ń sọ ṣe understand. Most of you are calling Ọ̀yọ́ empire dead empire. Nǹkan tó pe Ifẹ̀ náà ní sọ́ọ̀sì náà ó ti dẹ́ẹ̀dì tipẹ́ history náà la fi mọ̀ pé Ifẹ̀ pé sọ kò jẹ́ ìṣe gbogbo agbára wá láti Ifẹ̀. You understand? Ọ̀yọ́ lọ so gbogbo àpapọ̀ ló Yorùbanize gbogbo wa. Bẹ́ẹ̀ni. Not everybody ló wá láti ilé Ifẹ̀. So ẹ jọ̀ọ́ like purpose platform yìí gangan ni tamabayi. Like we shouldn't deviate. It's not about supremacy whatever. Ó dàgbé Mr. Adé fẹ́ sọ̀rọ̀ kan dẹ̀ tí wàá jábọ́ ok Mr. tó sọ̀rọ̀ tó ń sìn. Yes sir. Yeah. Mo agree with the last speaker. Mo 100% agree with him. The only solution sí tèmi rí ni pé ẹ jẹ́ kí Ifẹ̀ ó go agree pẹ̀lú Ọ̀yọ́ pé ṣe bẹ́ẹ̀ ni empire is gone. The source is gone. And let everybody come back together now. Sorry, how is the source? How is the source gone? The reason there's any source is it gone? How is it gone? The reason ni wípé gbogbo wa kọ́ la wá láti Ifẹ̀. Ẹ ṣàlàyé fún wa báwo ni source yẹn ṣe gbogbo wa kọ́ la wá láti Ifẹ̀. Gbogbo wa kọ́ la wá láti Ifẹ̀. Ẹ sọ̀rọ̀ fún ara yín pé ẹ̀yin ò wá láti Ifẹ̀. Àwọn ọ̀jọ̀ wá láti Ifẹ̀. One at a time. It's not about supremacy battle here. Ẹni ọ̀jọ̀ wá láti Ifẹ̀ ẹ̀yin bàrà kìíní ó àti gbọ̀ yín bọ̀ àwàtà wá láti Ifẹ̀. Who is not from Ifẹ̀. ok ó yá ẹ bá wa mute Mr. Eferan ẹ̀yin ẹ sọ̀rọ̀ nísìn ẹ̀yin tẹ́ fẹ́ sọ̀rọ̀ ẹ̀yin ẹ sọ ẹ fún wa ní solution to the problem you have. ẹ kálẹ́ sà. ẹ kálẹ́ mú kí everybody. ẹ kálẹ́ sà à ń gbọ́ yín. mo like nǹkan tí ẹ sọ ní alẹ́ and I will start with this. I think that wọ́n pe ẹnìkan ní Bob Marley. Okay sir. Mo ṣe rántí kóòtù ẹ̀kan tó sọ pé if you know your history then you will know where you are coming from. Ṣẹ́rí ó dùn mí pé kò ń ṣe ibi tó yẹ káwọn ọmọ káàárọ̀ òjìrè bára wa ní abára wa lórí ọ̀rọ̀ ọba òṣì ọba àwọn bẹ́ẹ̀. Nǹkan tó kàn máa ń yẹ mí lẹ́nu ni pé gbogbo àwọn bá tẹ́lẹ̀ wá pátá ọ̀ ló ní manifesto ìgbà tí wọ́n fẹ́ wá sí orí oyè yẹn. Tó bá ti wá débẹ̀ tó wá ń difficult fáwọn èèyàn wa láti béèrè lọ́wọ́ wọn pé nǹkan tó ló fẹ́ ṣe gangan kí lè tó gbajúmọ̀ tó jẹ́ pé nǹkan mi ló dẹ̀ ń ṣe sí. òun bó dání. Débi Olúwo débi Ọọ̀ni débi bàbá wa Aláàfin tó ń sọ yìí náà. Akọni mẹ́bàá mi rí i pé bàbá Aláàfin gan sọ pé àwọn máa gbé àwọn white men kan wá sí Ọ̀yọ́ láti wá build hospital ṣe gbàṣà ọmọ bẹ́ẹ̀. Bọ́ ẹ má bínú ibi tí mo ti máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn ni pé ṣé níta bá ń sọ̀rọ̀ nípa pé bóyá bọ́dà mi kan sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ pé the source is gone. So possible kí ọmọ máa mọ̀lẹ́ bàbá ẹ̀ mọ̀ àbúrò pé bàbá wọn ò sí mọ́. Tí ni bàbá ẹ̀ bá sí mọ́ ṣe bí ni bàbá ẹ̀ wà tí ni bàbá ẹ̀ bá sí mọ́ ṣàmọ̀ bí tí ìran wọn ti wá. So I could imagine kí Yorùbá bí tẹgbẹ́ mi máa sọ fún mi pé the source is gone. Bí wọ́n fẹ́ lọ ni pé ṣẹ́rí tábà sọ pé bóyá èèyàn kan lo ìgbà ó wá padà sí dúró lórí ìgbà tó lò yẹn ṣùgbọ́n àwọn bàbá ló sọ pé ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ló nílé ayé. Bẹ́ẹ̀ni. Ọ̀dà accepted pé Ọ̀yọ́ ló empire rí àdúró lórí yẹn. Àwọn kan náà ti lo nǹkan bẹ́ẹ̀ dáadáa rí tí bọ́dà mi ẹ̀ mention lẹ́ẹ̀kan.
kájú wá kúrò lórí yẹn ìjà tá à ń sọ yìí wọn náà parí ìjà fún ọ bọ́dà mi yẹn sọ́lẹ̀ kan pé ọ̀dọ̀ ọkọ̀yà kọ́ ọ̀dọ̀ bàbá ìjẹ̀bú. ọ̀dọ̀ bàbá ìjẹ̀bú mú sọ̀nà bàbá Adébútú kẹ̀sìntìn. ẹ máa gbọ́ máa ìgbà tí bàbá ìjẹ̀bú ń ṣe bẹ́ẹ̀ dì náà parí ìjà yẹn bẹ́ẹ̀ ni wọ́n lè bẹ́ẹ̀ tàwọn bíbí kan wọ́n lè tọ́ sẹ́tù ọ̀rọ̀ yẹn fún wọn. mo wá wò lóra kí náà sẹ́tù fún wọn kí náà ń jà ta ló ń jà kí náà sẹ́tù fún wọn. And bọ́dà mi kan lè sọ lẹ́ẹ̀kan pé ọ̀rọ̀ yẹn bẹ̀rẹ̀ láti orí àwọn kan àbí kankan ṣe kankan bẹ́ẹ̀ yẹn máa try láti kóòtù kankan. I think that was 1903 yẹn àkùrù mẹ́wàá mi rí pé nígbà tí òyìnbó tó pè ní William McGregor padà sọ́dọ̀ Aláàfin Adéyẹmí first then bàbá láti máa sọ fún òyìnbó yẹn pé tó bá jọ̀rọ̀ adé lòún sọ Ifẹ̀ ló máa lọ nítorí ìgàn Ifẹ̀ lèmi ti wá gbogbo ala nílé ń bẹ̀. That was ìgbà tí ìjà ṣe láàrin Ẹlẹ́pẹ̀ àti Àkárìgbò tí Àwùjalẹ̀ wá jáde fún Ẹlẹ́pẹ̀ tí Àkárìgbò jí pé láéláé ọmọ àkálù ọmọ bàlùfọ̀ lọ́wọ́ olẹ́tọ̀ àti wá jáde fún yòówù bí nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ nìyẹn. Bàbá fúnra wọn Aláàfin Adéyẹmí first sọ tó jẹ́ bàbá Adéyẹmí di tọ́jú Alámídé Adéyẹmí ni mo sọ o àwọn lọ́ba ń gbà yìí that was 1903 February 21st ni mo sọ 1903 àwọn fúnra wọn kan sọ pé ebi kan tó ní bí ìtumọ̀ jẹ́ Aláàfin mo nílé Ifẹ̀ nílé gbogbo wa wà nǹkan tó mú ìbò yẹn lọ sí Ifẹ̀ nìyẹn náà tó tẹ́lẹ̀ kan bá sọ pé kò sí ṣọ́ọ̀ṣì bàbá fúnra ẹ̀ kó sọ pé ṣọ́ọ̀ṣì wà pé kó lọ sílé even aside from that ẹnìkan sọ̀rọ̀ nípa treaty lẹ́ẹ̀kan pé wọ́n sáyẹn treaty pé Aláàfin ló sáyẹn treaty pé kò sí pé Ọọ̀ni ò sáyẹn treaty ọkọ̀ bẹ́ẹ̀ ṣe rí ó dá ká máa kàwé ká lè máa ṣe research lórí nǹkan tẹ́ bá wò rárá treaty tí bàbá wa Aláàfin sáyẹn wọ́n sáyẹn treaty yẹn pé wọ́n sì di ilẹ̀ Ọ̀yọ́ gbogbo àwọn ìlú yẹn jẹ́ bí abisi tó sẹ́mu wọ́n sì di ẹ̀ fún òyìnbó náà sọ̀rọ̀ ẹ máa gbọ́ mi máa this same set of òyìnbó tó lọ sọ́dọ̀ Aláàfin tí Aláàfin sì dilẹ̀ wọn fún this same set of òyìnbó ló wà lọ sọ́dọ̀ Aláké Ẹ̀gbá tálákẹ́ wa sọ pé kí ló wà lọ́wọ́ ẹ wá ní ìkejì ẹ ti sì dilẹ̀ fún wa kódà jẹ́ kí n wò Ẹ̀gbá kàwé àwọn olóko kàwé gbogbo àwọn àtàwọn ilẹ̀ Yorùbá wọ́n dẹ̀ gbàwé lọ́wọ́ wò báyìí wọ́n bí ìyẹn kì í lọ àwọn onídìbò ilé wa òyìnbó àwọn ò ní sì dilẹ̀ kankan fún wọn àwa tí ń bá ẹ ṣe pọ̀ tipẹ́ independent làwa need instead of treaty pé wọ́n sì dilẹ̀ independent làwa need then Ẹ̀gbá got their independent ẹ̀fà check me o they got their independent 1899 wọ́n dẹ̀ rule for I think they managed it for about 4 or 5 years kó tó di pé issue ṣẹlẹ̀ ọ̀rọ̀ àmàgàmẹ́ àmọ́ no not even 5 years I think 1970 kó tó di pé ọ̀rọ̀ treaty ọ̀rọ̀ lọ́dún jáde ṣẹlẹ̀ tẹ́lẹ̀ kó tó bí wọ́n fà yà láàrin yẹn ni pé gbogbo nǹkan tó ń sọ pátápátá yìí àtọ̀ tó bí we don't really need it àtọ̀ nǹkan tí wọ́n sọ kan tó di pé wọ́n júrì ìfowópamọ́ ní kọ́ńpì lọ́wọ́ pé kàn ṣe kó ní kálukú wọn ṣe ní kankan àyìnbó dẹ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé nípa ọ̀rọ̀ ọmọ méjì ìyẹn mo sọ wáyé pé Bob Marley sọ pé if you know your history. Ọpẹ́yẹmí ẹjọ́ mute Ọpẹ́yẹmí. ẹjọ́ ẹ bá ti dé ẹ mute o if not I will drop you ẹjọ́ okay ẹ ṣe. ìyẹn mo sọ̀rọ̀ thank you sir. ọmọ sọ pé ọmọ méje pé ọkọ bíbí mo méje ọkọ bẹ́ẹ̀ yẹn mo sọ pé if you know your history èèyàn ní máa bá wọn sọ pé mo gbọ́ yìí á ṣe research lórí nǹkan ìfúnra ẹ̀ ni kò sí gan kódà ṣé ó possible kí bàbá ní olórí kó dẹ̀ ní ilé nífẹ̀ẹ́ tọmọ má ní. tí o ṣe pọ́ mo yẹn ṣọ́kú tọmọ yẹn bímọ. So how is that possible? Possible now. ẹjọ́ afọ́kọ́. No, don't interject. ẹ má interject wọn one by one ẹjọ́ ẹ má interject wọn ẹjọ́ Mr. ẹ̀yin náà máa sọ ti yín. ẹjọ́ ó yá go on sir. bọ́dà ẹ sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan pé nǹkan tó bí bàbá wa Láàfin Adéyẹmí the third nínú ni pé ní ìgbà tí wọ́n ṣe gẹ̀ẹ́sẹ̀tì àbẹ̀ náà pé ọmọ Ọ̀rànmíyàn wo ló ń jọba ilé Ọ̀rànmíyàn nìyẹn Ifẹ̀. Akọrin mẹ́bàá mi rí pé ní 1957 ní wọ́n padà ṣe gẹ̀ẹ́sẹ̀tì before 1957 oníkálukú ń bọ́ síbẹ̀ láti agboolé ẹ̀mí you can fact check me 1957 ni ọba Adésọjí Adérẹ̀mí Adéníkàwò ṣe gẹ̀ẹ́sẹ̀tì kódà comprehensive 4 ruling house and the whole 4 ruling house belongs to Ọ̀rànmíyàn you can fact check me the whole 4 ruling house belongs to Ọ̀rànmíyàn. Please don't insult ejoma Mr. Prince ẹ má bínú if you please I don't have moderators I don't have anybody but please I'm begging you this is a platform where we learn we are not here to fight we are all Yorùbá ní gbogbo wa ẹni sùúrù sà ẹjọ́ ẹjẹ ìsọ̀rọ̀ Mr. Prince ẹjọ́ Yorùbá ní gbogbo wa wá sí bíbáyìí láti wá tún gbogbo ẹ̀ ṣe ni
anybody tó bá comment tó bá bú. èèyàn kan wà nù wa tí ò ń ṣe Yorùbá o. Talẹ́ni náà ẹ má bínú Mr. Sheik ẹ ní sùúrù ẹ jọ̀ọ́ mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Adédayọ̀ yìí kan ń ṣe Yorùbá. Báwo lẹ ṣe mọ̀ pé kò kí ń ṣe Yorùbá Sheik báwo tẹ́mi náà bá rí yín ti sọ pé torí pé ẹ jẹ́ Sheik kì í ṣe Yorùbá pọ̀ sí ní mọ́là ní ẹ jọ̀ọ́. Ẹ kọ́ ẹ dákẹ́ jàre ẹ dákẹ́ ẹ má sọ̀rọ̀ ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. ẹ gbà mí lọ́wọ́ àwọn pípù yìí o. Mr. Adédayọ̀ yẹn fi mí tẹ́ fi mí àti wọ́n lẹ̀ ẹ ní sùúrù tì yín. So I just want to beg you ẹ jọ̀ọ́ please when you're commenting all the time gbogbo kọta fẹ́ bí báyìí ni a fẹ́ kí ilẹ̀ Yorùbá dá. What are the developments we can bring in as Obas? Kẹ́kọ̀ọ́ bá máa lọ sí pàtí kiri kẹ́kọ̀ọ́ bá máa jà lórí nǹkan tí ò make sense. Nǹkan tá a fẹ́ sọ nípa ẹ̀ nìyẹn. It's not about pé ká máa búra wa. Ẹ ti understand? Ẹ jọ̀ọ́, God bless you. Okay, Mr. Prince, ẹ conclude. Conclusion mi ni pé àwọn ọmọ ọ̀rọ̀ míyàn ló ṣe jẹ ọba ní Ifẹ̀-Dèní and I have my facts. I've been there several times. Mo ṣe wà ń bẹ̀ ń jẹ tàti jẹrin gan. So gbogbo àwọn kìíní yìí mo kàn rí nìyí pé ètò pọ̀ jù bẹ́ẹ̀ àwọn bloggers ló ń fà yẹn wá. Secondly, ṣé láwọn bàtà ń sọ yìí náà ariwo tó yẹ ká máa pamọ́ wọn ni pé kí ló fẹ́ ṣe sí ìlú ẹ. God bless you. Kí ló fẹ́ ṣe láti ran àwọn èèyàn ẹ lọ́wọ́. ń ṣẹjọ́ ìwẹ́wẹ́. Ẹ má gbọ́ mi màá ṣe rí òótọ́ ọ̀rọ̀ máa ń korò ni o and we have to see it. Ní ti lo 10 years ní orí throne I can easily point to about 7 or 8 or 10 even 10 àwọn nǹkan tó ti ṣe débi university débi gbogbo ẹ̀. Kí ni bàbá wa Olúwo ti ṣe má ṣe fúnlẹ̀ Yorùbá ṣé báwo ni kọ́ Ọ̀jájá park sí Àkúrẹ́ ó ti kọ́ mọ́ sẹ́kọ̀ọ́ ó ṣe kan ó kọ́ yunifásitì sí ẹyẹ kan ní Ìlọrin àbí ọkàn bẹ́ẹ̀ ó ṣe káàkiri káfíń gbàgbé yẹn bàbá wa Olúwo kí ló ṣe sí Ìwó nìkan kọ́ má dárúkọ bòmí. Ìyẹn one. Secondly bàbá wa Aláàfin Kádépẹ́ lórí tó ti wà bẹ́ẹ̀ sí ti lọ sí bí i 4-5 months tí bá ti jù yẹn lọ ọkàn bẹ́ẹ̀ yẹn kí ni nǹkan tá a ti ń rí pé Aláàfin bàbá wa ti ń ṣe nǹkan báyìí ṣé bí Ọ̀yọ́ là ń rí yẹn gbogbo àlàndó Ọ̀yọ́ náà àdéhùn bó Ọ̀yọ́ ṣe rí ìyẹn ló yẹ kí gbogbo wọn gbajúmọ̀ àtàwọn ọba tó kù kò sọ̀rọ̀ pé mo jù ẹ́ mi ò jù ẹ́ mo jù ẹ́ mi ò jù ẹ́ kò sẹ́ni tí ò mọ ìtọ́nu àwọn ẹ̀sọ́ ẹni tí ò mọ bọ́rọ̀ ṣe rí but we don't need that. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ development yẹn la need. So ọjọ́ kẹ́mi sì dúró bẹ́ẹ̀. Ẹ ṣé gan, thank you so much. My drop in my gbẹ́rù mi ìgòkè so that one day really appreciate you. Ẹ jẹ́ kí n drop àwọn ẹ ní sùúrù ẹ jọ̀ọ́ one by one. Mr. Adédayọ̀ yẹn sọ̀rọ̀ kẹ́ lè máa lọ àti bí sí ẹ jọ̀ọ́ ara lè ní ẹ jọ̀ọ́ àti bí sí ẹ jọ̀ọ́ ẹ kí Mr. Adédayọ̀ sọ̀rọ̀ ẹ kò sọ̀rọ̀ Mr. Adédayọ̀. Okay Mr. Adédayọ̀ wọn lè ti sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́ ṣé èmi lè sọ̀rọ̀ host. Okay Ẹ jọ̀ọ́ ṣé mo lè sọ̀rọ̀ ẹ má yẹ kí Prince sá lọ. Ọmọ wọn wà níbàyẹn wọn wà lórí ìjókòó àǹtí bí sí ẹjọ́ mo fẹ́ kẹ́ jókòó sí níbàyẹn kẹ́ lè má bá mi moderate kẹ́ lè má mọ àwọn tó jí ẹjọ́. Ẹ béèrè personal question lọ́wọ́ host. Okay kí ni nǹkan náà sà. Host ó ti dá ìtànkítàn kalẹ̀ ẹ̀sìn ó dẹ̀ dùn mí pé ó ti lọ. Okay mi bá dẹ̀ gbé wọn dé. Kí náà sọ. Mi ní nọ́mbà a ti sọ̀rọ̀ rí. Ẹ sọ tí dandan ni kẹ́ máa dákọ àwọn èèyàn níbí ni ẹ sọ tí. Lọ fi tiẹ̀ ṣe tiẹ̀ Mr. Man. Àǹtí bí ṣiṣẹ́ wà ní kiri ṣe ẹ lè jáyàn bọ́ àbí. Ó yẹ máa sọ. So like nǹkan tí mo try láti sọ ni pé well tabanika sọ̀rọ̀ nípa. Mi mọ bí ẹ jẹ́ kí n wò ná. Ó yẹ ẹ má sọ̀rọ̀ lọ́sà. Tabanika sọ̀rọ̀ nípa. Alright, tabanika sọ̀rọ̀ nípa ìtàn. Ṣé mọ̀ ìtàn wà positive side and negative side. You understand? Yes sir. Ibi àdèlé máa sọ̀tàn ká má ti torí pé ká fẹ́ sọ àwíjàre ìtàn tó lẹ́nu. Ṣé understand? À ń gbọ́ yín sà. Ìyẹn bẹ́ẹ̀. So gbogbo eléyìí tí ẹni sọ well I didn't really come for him actually. Ìtànkítàn ni nǹkan tó ń sọ yẹn. It's to know you can call on. This is not attack, ma, please. This is not attack. Madam, ma'am, this is not attack.
ẹ má bínú ẹni ẹgùn sí bíbí ṣé ò lè sọ̀rọ̀. ẹ̀yin máa sọ̀rọ̀ Mr. Sheikh it's okay ẹ̀yẹ kan sọ̀rọ̀ ó yá please ó yá talk Mr. Akẹ́kọ̀ọ́ àbí ṣe bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ lọ́wọ́. See, this is wo tá bá ti ń bẹ̀rù láti sòótọ́ ọ̀rọ̀ fúnra wa orí ikú ló ń dálẹ̀. ẹ̀yẹ máa sọ̀rọ̀ lọ sà ẹ sọ̀rọ̀ ẹ̀yẹ máa sọ̀rọ̀ lọ. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ ń lọ kò sí nǹkan tí tó tọ́rọ̀ bá délẹ̀ jájọ pọ̀ kò sí nǹkan tó fẹ́ ṣe ní kálukú tàbá dà accommodate each other nǹkan tá à ń sọ nìyẹn ṣe understand. ó yá go on sir. Let me go back to what I'm saying. Ìtàn ní positive side ó ní negative side kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ tẹ bá ti ń try láti yọ negative side kúrò mbẹ kò ìrora dáradára lẹ́ni yẹn sọ nìyẹn. ó yẹ sọ̀rọ̀. Understand? Bí mi ṣe wà yìí nsìn ìlú fẹ́ sọ̀tọ̀ lù mí nsìn kí wọ́n máa sọ wọ́n pé wọ́n máa sọ pé ìdí báyìí nìkan ni no a máa bẹ̀rẹ̀ níbi tí ibi tá a bá ti ṣe dáadáa ibi tá a bá ti ṣe dáadáa ká yọ fúnra wa past nìtàn kì í ṣe nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Now back to what I'm trying to say. Dáàdì mi mọ́mì mi ẹ̀gbọ́n mi àbúrò mi tó wà lórí ètò yìí ẹ jẹ́ ká sọ ojúlówó tàn. Ṣé understand? He was quoting something when I joined. He was saying ilé gbogbo àwọn ruling house 4 ruling house tó wà ní tó ń jẹ Ọ̀ní ní. Aunty Bisi have added you. It's a big lie. Yeah, it's a big lie. Gbogbo àwọn 4 ruling house tó jẹ ní Ilé Ifẹ̀ lẹ́ni o, they are not blood related to Sọ̀rọ̀yàn. Okay. It is the truth. Now, let us look at the example. Let us cite an example of this president Ooni, the Ojaja. I've given you the number. It's WhatsApp. Ojaja Kini, the Aikiti, you know, ọmọ Lábìrán òpó ọmọ Lábìrán Ìbàdàn bíbá ẹni. Ṣé I understand? Okay, sir. Tàbá Anikazu, àwọn people ìtẹ̀ bá bí wọn ò ní fẹ́ sọ due to pé wọn ò ní fẹ́ sọ. Ṣé I understand? Ọmọ Lábìrán bíbá ẹni was Ojaja Kini. Tí bàbá Ojaja wa our spiritual head tó dẹ̀ mọ̀. Eléyìí ò ń sọ̀rọ̀ pé kí ni. Uncle Emma, you are changing the direction of the conversation. We are not here for history of the day. We are here what is the power and truth in each kingdom. To what power you soak. And that, when are we going to stop that usurping of each other's power and the way to move forward? Thank you, sir. Mommy, you will not say until we cannot utter We are not talking about we are not here by àtìgbà ló ti ń sọ̀rọ̀ gan-an àkọ́kọ́ kan látàárọ̀ ó bọ̀ ń sọ. Any Sugu, Aunty Bisi, I think he's trying to. Any Sugu, please. Aunty Bisi, any Sugu, I think he's trying to tell us. Yeah, but we are talking about history now. A lot of histories have been, manipulated by so many people. So if he has anything tangible to tell us, let's listen to him. Ejo, Aunty Bisi, Ejo. Oh yeah, go on. Thank you very much, ma. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé. Mo dúpẹ́. Kò lè burúburú kó má pe nìkan náà mọ́ ni. Ẹ ṣé mo dúpẹ́. Ṣé ráwọn èèyàn ta ní wọ́n adẹ́nìkan tó gbé kò tọ̀rọ̀ báyìí. Ẹ sọ̀rọ̀ ẹlẹ́jọ́ wẹ́wẹ́ lẹ́yìn náà ẹ máa ju lọ́jọ́ lórí obìnrin nìyẹn ẹ sọ̀rọ̀. Irú ilé ọmọdé orí òbò lẹ́yìn máa rojọ́ ṣe kẹ̀kí nǹkan bọ̀ ẹ̀ máa rojọ́ ni. Ó yẹ sọ̀rọ̀. Ó dáa ṣe máa. Ẹ má bínú jàre. So, well, Yorùbá gbogbo wa. Ẹjọ́ mo fẹ́ sọ̀rọ̀ ní ẹ̀sìn orí ìwé. Ibi tí mo máa rádọ̀ fún sí, ìjà ló dé tó rédòwe gbogbo wa kankan náà ni wa. Lọ́dọ̀ tèmi máa sọ pé ẹnìkan ló dìdí ìjókòó báyìí tó bẹ̀rẹ̀ sí ohun gbogbo kíní ìjọ láti fi sùn ti